Alléluia. Alléluia. Faut qu'on fasse les étapes par les genoux. Olélenko. Aja ki woro yen ma lo ni keke. Oruka mi ma ni o. Yi de se pe. Yi se ofo. Asa yen ni won pe ni ore olélenko. Awon to ba jo mo agelu dada won mo ti mo so ni. Yeah.